Àjàn o, mo ti tẹ̀ débi ilẹ̀ ti fẹ́ dópin máa lọ. Kò ní rí ọ, agara ò ní dá ọ. Àṣẹ o. Àwọn awokùnkan tó ń wò yìí, wọ́n ti rìn jìnnà kọjá àbí tó ń fọkàn sí. Àbí kọ́ ya múra gidigidi ni. Èmi àjàn náà jẹ́ mò ń sọ̀rọ̀. Ọya máa rọ wọn tán. Dèrè ló bí lẹ̀. Àwọn dèrè ló bí lẹ̀. Lẹ́lẹ̀ ló bí àtẹ̀pẹ́. Ilẹ̀ ló bí àtẹ̀pẹ́. Àtẹ̀pẹ́ ló bí àgbọ̀nrẹ̀gùn. Àtẹ̀pẹ́ ló bí àgbọ̀nrẹ̀gùn. Àgbọ̀nrẹ̀gùn ló bí ọ̀rọ̀. Àgbọ̀nrẹ̀gùn ló bí ọ̀rọ̀. Ọ̀rọ̀ ló bí Oòduà. Ọ̀rọ̀ ló bí Oòduà. Oòduà ló bí Ògbóni mẹ́ta. Oòduà ló gbógun ní mẹ́ta. Mẹ́ta yálé olúwo. Mẹ́ta yálé olúwo. Méjì yálé àpènà. Méjì yálé àpènà. Ọ̀kan yòókù ya ọ̀dọ̀ ẹ̀yìn àjẹ́. Ọ̀kan yòókù lọ yàdọ̀ ẹ̀yìn kìnìún. Àtìdíjẹ́dọ̀. Àtìdíjẹ́dọ̀. Àtìdísòrò. Àtìdísòrò. Ọ̀kan lé èsújú wú. Ọ̀kan lé èsújú wú. Níjọ́ ìwágún.